قتيل ثم صلي وهلل فكبر وحسبيل ثم سبح وأوكلا وحمديل ثم صلي وهلل فكبر وحسبيل ثم سبح وأوكلا ويكفي فيك ذكرها في أمرك مرة تؤدي به فردا جزيلا مكملا قد دعيتم للهدى فاستمسكوا إن حبل الله موصول أمتين ذلك القرآن نبراس لهدى ومنار لجميع العالمين فيه خير الدين والدنيا معا فيه ما كان وما سوف يكون كل دستور سواه باطل لا تضل فالضلال وناديه إني عظيمة شبت أظفارها واستحكم المعدل يا أكرم الخلق على ربي وخير من فيه مبي يسأل قد مسني الكرب وكم مرة فرجت كربا بعد يذيل أجل بإذعاب الذي أشتكي وإن توقفت فمن أسأل ولن ترى عجز مني فما لشدة أكوى ولا أحمل وحيلتي ضاقت وصبري أنقضى ولست أدري ما الذي أفعل وأنت باب الله أي أمره أتاه من غيرك لا يدخل أيا من أتى ذنبا وقرب ذلة ويا من يرتجي حسنا من الله والقربى تادي صلاة الله في كل ساعة على خير مبعوث وأكرم من نبا ومن لم يكن يفعل فإن دعاءه يجري قبل أن يلقى إلى ربي أجبا صلى عليك الله يا أدناني يا مصطفى يا صفوة الرحمن gbogbo àwa tí ọlọ́run ní kí a jọ wà níbí láti wá fún ìwé mímọ́ ní ẹ̀tọ́ alukur'ani kẹri a sí nínú àwọn kàrá tó mọ alukur'ani ọlọ́mtò adu hakahu a sí nínú wọn torí ìkọ́nà wòlíì ọlọ́run nígbà tí wọ́n lọ bí pé a ti ń bẹ lọ́run láti yọdún ìyìn àdúrà ò gbà ọlọ́run kí ó gbàdúrà yín kọ́ra tó mọ lùkùrọ̀ ààrùn ẹ̀lẹ́mtò adu hakahu ó lẹ kí alùkùrọ̀ ààrùn lóòótọ́ àmẹ́ ìfúnníwọ̀ rẹ̀ àìfúnníwọ̀ rẹ̀ yìí
loje ko Olorun o se be pelu yin e tan se yi iwo la n fun nkan to Olorun gbe tobi man taraka min jabbarin qasamahu Allah biyan se le wo to to ba ni ki alquran mo lo loto n fe lo loto fun Olorun ni mu ku yo pare yanyan ni مفازتك القرآن تسير بسيره من جعله أمامه قاده إلى الجنة ومن تركه وراءه ساكه إلى النار الله القرآن تاجكوتي كنتو كي بباوا من جعله أمامه أنتو باسكوية القرآن لبسي واجو koni sise gbogbo aye tin dagun yi kan rin tin dari wa won lolon la ni Allah bolon ba yi en ni o ye ki won mo pe aye tan wa yi aye mo ye di ti joko nbe ti won sinu aye mo loni wa man taraka wara'ahu saka ila an-nari Allah ele ma ma alquran to gbe seyin to ni ko ma se ti on fe soto o na ni o danigi wa nojo alkiyama alquran ti awon mo wa nke yi huwa ruhu hadhi al umma Allah wa bustanul arifin alquran gangan ni semi ijo yi ba ba ti yasi ma ma jari ti fo kan bale abi ka yasi Allah مفازتك القرآن تسير بسيره مكي بابا ويمي علوري جوكو شيخو أمو على القرآن نيه أمو أغاق باكي وبونتا وجاي القرآن لو جاكا وجاي تلسي وعالي ودان توقو قجا لي القرآن لو جي وبوريه نجوت به بؤس زمان بدائره مسكي بابا ولوفا تان كان بابا كوران لو سو ري با تي داي كابيسي بو لو تو وي مفازتك القران تسير بسيره ماي لورد ني بي نون تي مو بي كو كي اوان بابا نلا نلا ميجيجي e ma gbo ijoba awon gomina na ijoba awon senator na ijoba awon councilor na cha e e si jo igbimo ijoba na oba na iku ni ile ku oloye bi o ba ti koja la re leyin ati mo da ko yoku won pada wola awon lowo lowo ni na ja tabihi busa zamani bidairihi leyin awon ti e joye dinu to se pe ku agbala ti ba ti ku won la agbala a yoku na pada to ti won wo ran egbe won pe awa na sa aye yi ri madaka karibo fastaid al khairi mo ki awa to se pe amojo ta ku eku na le aku o mo ti ki awa ta ti mojo ta ku o bolon ba ni o pe ti won da nkan ru ma lowo wa ma wa illa jannatu aw jahannamu الله أكبر الله أكبر أنت الذي My Lord علمتني ورحمتني وجعلت صدري وعي القرآن وجعلت صدري وعي القرآن ممكن وان وغامي ti won wa nibi ti won ko mi je lodo alaji agba bi won ti wa nibi binu mi ti ndun lo mi nbo loju mi pe kini o yi pada do ni 1990 si 1993 94 mo wa na to se competition ni Kwara State Allah ibayin la lo IGS allamtani wa rahimtani lara won ta jo fa ni ara won to wa lati edu safe lai lo ko re to gbogbo ba a jo se ni wajalita sadiri wa
Qurani. Ko to di poyi agbade emi na wa si competition ajo wa ni waj'al tasadiri wa ahyal Qurani. Inu mi wa dun gba mo tun wa ri awon ti ade leyin wa sugbon to pa mi lekun ni pe serun to je wa nya o tun ma ja won na ni ya la ilaha illallah anta alladhi torin to le opolopo ku o be ni ayasi to ka travel ko ko baje sinu gbe ka mo re ni bere wa lo wa di pe tulasi ko e wa nkan mi se anta alladhi allawtani wa rahimtani waj'al tasadiri Qurani. Kodo nipa na bi to le de won fe ma yawura bread fu bread atomi la ma je anta alladhi allamtani wa rahimtani. Ijoko ta joko loni inu mi dun pe en toju re to le fi lo mo mo wahala to wa nbe gan ama bi ran pe si wo mu wo lo lati le tori ka le won won wa nkan raje leyin agbo kibi mo pa wa ku anta alladhi omi wa n bo loju mi pe se kini oyi pada o ye ko ti yi pada allamtani wa rahimtani o ye ko ti yi pada waj'al tasadiri wa ahyal Qurani. Mo fẹ ka si 1990 sisin ti mo ti wẹru na ti n se 89 90 91 si 94 ajo se ni anta alladhi kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀yin bàbá bàbá ẹ̀yin lè fẹnu wa tó wà sísì ní kò mẹ́rin kan láyé kọlù. Anta alladhi allamtani wa rahimtani. Alukura gbogbo ẹni tó wà níbi tẹ jíyàn ńláńlá kì í ṣe pé mẹ́rin tiẹ̀ ọlọ́run ló wù ú kò dá yín lọ́la ni nílẹ̀ akẹ́ ìjàwá yòókù lọ kódà àwọn òbí yìí dájọ́ pọlọpọlọ àdánwò ni kò jẹ́ fún ẹ̀ sì ló dáadáa. Waj'al tasadiri wa ahyal Qurani wa ma kana fil Qurani. Ẹ dẹ́kun lọ́wọ́ ẹ̀yìn ẹ̀yìn lè fọ̀rọ̀ lọ bí torí ọlọ́run jẹ́ wọn farabalẹ̀ torí ọlọ́run. Wa ma mo lọ wíjèrè kana fil Qurani awọn fatọm alahu. Mo ti lọ bẹ̀ o tọ ibi tí mo fẹ́ sọ̀rọ̀ sí kẹ́yìn nu tọ Alukuraan. Allahu akbar. Allahu akbar. E je so be daada. Allahu akbar. Anabi joko njo kan ya gbalagba. Sallallahu alaihi wa sallam. Anabi joko mo kan yin bayan bayan. Eyin mo iyan te wa lori joko. O ni inna lillahi ahlina minan nas. Ta. Faqalu man hum ya rasulallah. Sallallahu alaihi wa sallam. Faqal ar-rasul qal. Anabi wa fun alesi. Sallallahu alaihi wa sallam. Ahlul lahi minan nas ahlul Qur'an. Hum ahlu wa khasatuhu. Allah. Anabi joko njo kan ta sahabi e imamu wa alarwaju o wa ni iwa yin sahabi mi olon la won o ni awon kan lo le tin bukata n se ba fe ni ma ba won fe awon ara olon te ni pe awala ni olon gbogbo e tin puro ka tin pe kan halu kirikati e tin puro iro ni npa awon ni wa nabi muhammad sallallahu alaihi wasallam doctor awon to ko aja lodo babalaji agba ni ní wọ́n sọ pé àwọn tí wọ́n ní ọlọ́run nínú àwọn ẹ̀dá tí wọ́n lè pé àwalẹ̀ ní ọlọ́run hum ahlul Qur'an. àwọn tí wọ́n kẹ́rù Qur'an àwọn ni wọ́n ní ọlọ́run tí wọ́n bá ti sí mọ́ kò ní sídùn ọlọ́run lórí ẹ̀yẹ mọ́ wọ́n ká sọ́tùhù kódà àwọn lẹ́ni ẹ̀sà ní gbogbo ọba ṣe pọ̀ tó yìí ọmọ wọn yìí jù á lọ àfẹ́rẹ́ tó bá kẹrù tí wọ́n kẹ́ lókù kó bí o bá sáwọn ọ̀dọ́ tí ń kẹ́rù Qur'an àtàwọn àgbàlagbà tí mo tutù ayé ò ní jáyé mọ́. Anta alladhi allamtani wa rahimtani. N tẹ́ni sọ tí n tà ń sè yìí kùdìẹ kùdìẹ wà ń bẹ̀. Wà ń bẹ̀ ẹni wọ́n hàlù Qur'an sórí kó wá fẹ́ lọ sókútó láti lọ kéré lódìdí kó mọ̀ sínú ọkọ̀ tí èsì ó mọ̀ fẹ́ sí la. Bọ́dí ọkọ̀ gbóná ara gbóná yóò sì wí lójú agbo. Waj'al tasadiri wa ahyal Qurani. Ó tún dúró lọ́nà ó tún ra búrẹ́dì àtẹ̀pà jẹ.
ninu ewa ni nse tani tani ko to do ngugun to wa la reti ma yoro die die la kadi ikazal qur'an lil majid wal ula oro tin pa mi lekun bo mo we se nfun la ka e gugu na la bi ma mi lo ti ri ti e to to ya bayi لقد أيقظ القرآن للمجد والعلا ألف لامي أعوذ بالله من الشيطان الرجيم ودنا لا ريسولوشن فو بسم الله الرحمن الرحيم أسي بريدي tori pe e ti nso yin nisin leyin office olohun mi o si nbi kankan ma wa min astain alif lam zalikal kitab zalikal qur'an zalikal kitab zalikal kitab la raiba fi hudal lil muttaqin ala mala hudal ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين أنت عنك كرة إدغام كلا لينيو إدغام كلا لينيو أوهينا لا جاسي بولا ويدير ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الله أكبر كبيرا الله أكبر الله أكبر أولا القرآن لا ريب فيه بابوا واتي أسي بانيا بانيا تو يكو بالجو نبا تيابا نواكو نيما بابوا تيابا دي بيتن واني كاسيما الله يمي ورنزو لا يتو بيجي تيو نسوا وافا لنو واكيمة دوغبا واكي ني 60 واكي لومي واكي 1 مليون فون bi a ba debe tan nibi ti a ti ga ne ma ko yin si ese nigba ti eyan ba fe ga ta ni ko ma ke dictionary fun to ka te yin siwaju ka ma ka ma ka ka ma ko yinbo pe oloyinbo ta n ka yi o olojo dipo bayi zalika likitabu won sare wa ba alquran nigba ti e ba n wapo Allahu akbar bi a ba debe tan won foju kere e won foju kere e atawon ti en ni eyin ti n coordinate wa ti e ba ro koko kan bu yin egbo o ju be lo wal aminin alaiha a ti ba sise lori bi qur'an o se ga ko ye ki won da mu zalika likitabu won ba ro tin wi ti fi joko gongo sonjo likiyama to won won bi wa won bi omo eda an umurihi fi ma afnahu wa an jasadihi fi ma ablahu wa an malihi min ayna iktasaba wa fi ma anfaqahu Allah won ba temi jo ti won bi anu ojo ori re buru tan si o kamila an ta ba soro wa ama tu wa jise fun dalikal qur'an dalikal kitabu la raiba fi القرآن هدى للمتقين انا باتي مون كان كو لاي ايو سي وو الله اواري لوري امي كيكي تي ان سوكو ان تي ان با ها غن وني جيرانو ساري الله واشراتون لا تبلا اجسادهم من وما ما اتى يوم الجمعه وكيف بابا بابا لولوني وهم لغازي الله لجو لا هو باجة وآلمون والنبيون وشاهد وهامل القرآن مكو جابا تا وبيوا بولا سلجو ريوا kòyẹ kó ku ẹnìkan tí ò ní dá sí ìjòkó yìí bó la ń náwó sí ẹnu ba lè jó ní òhò tó lè yọ dodo lẹ gbì mọ́tò ni wà lọ́lú òyìnbó ọmọ tó bá ti lè sítan lẹ̀ dáadáa tí wọ́n ohun tí wọ́n wò tí wọ́n àlùbáríkà ìmọ̀lá tó parẹ́ yányán gbà ilé ní àbùn ọ ọmọ tó bá lè rìn tó máa kọ́ ṣe jù tó lè yan
kini ka parade ki won pe to le yan daada to le yan to le rin ni oho bayi gba moto ni 20 million e wa ni ki wa baje o mo si laye ta ni gbo ko yan bo nikan ni moto bi oho ti o ni rin oho ta ni gbo ko won ni kan la America n tori po si tan le ti o ni ko ewo e ya se pe le se pe mi na fe si temi le ta ko ni be se run owo so na gba ko yi ni onu si be alquran ni yo di dj ko ni si o ide ti o ni so to wa alquran sori wa shiratu la tabula ajisaduhum bula ojo ri wa bula lo si won beere e wo odun ton me fi ndara pe alquran omo to ye ko mo le ko nko bi ka kiri to a wa ni po ko mo leta ko mo ri ifo lagbole ko mo agbole le mo Olorun wa ti en ba fun wa are ni ti o fun ni wuri Allah ko si wuri to ba so ba are wa ni yo ba do are wa la wa se ba n pa soju ago bayi e ri aso won ti o mo kan to won mura fine won wa tu oko jo pe eni ba le gba tan egbe jeep fun egbe kini kan fun idije wa nsele gbogbo won ti o ba ti si orire nbe I ma le yin ni bi ba se kwalu qur'an to bi agba elomi ti gba 25 eyi e ja sun waju ti ba se pe qur'an to bi pe n to wa nu eju alo a ti gba ko ni ye to mo won yi ti gba o ye ko ti sun waju pe afele ileko ofe akole fele yi baba to bi eleyi ati yare alagba ro ni won si bi o to ha qur'an e kole fun won bo ba qur'an sori ti ya ti baba re ba njiya ni bi ba fi owo ta ori lo mo ku si abi o ni ku si ngba ti ore ni moju to ibi o sa ni paku gbogbo omo tin ka qur'an ewo lo mo olowo tara ninu won ti ba so baba wa dajo ta ri omo talika awon talika ba ara go lo bi en talika na to bi en te ba kan bi te ti to omo mi to fi ri qur'an hai do ni won o ti ni busun nile baba re o to ye ko wa la won ko ninu osi ko wa re ni ti o wa la won wa ni gbogbo edal ki a ma ni ore gbon re to lohun ha iya lo pa mo mo ro ko oko disi bi je baba nla ti e zalika likitabu wa anta sadi fi ma abla beni allahu akbar my lord won to bere baba la ja wa ni ki lori joko inshallah bo ro wi zalika likitabu ele ke ti won tun wa bere wa an mali min aina ktasaba wa fi ma anfaqa ibi tin jokonu bola ti rowo won obia bola wa na si won obia wa malaka sun wa malaka sun ani dayai kasari fihi gbogbo ta ile ko lowo kun loni pe a fe lo won mo to ha qurani won ti ran oju won ni bi agbako lalele ere ti o wo nika na ta pe lola islam o lo ma wu omo to le joni oho la dugo ti o nina o ma jo o ma bo ile ago meta oru teni kankan o ni mo won ma won ti didakuda se ibi ti won fe pari aye ti e sinu wa malaka sun ani dayai kasari fihi ko si wuri me ire ta wa wa nu hall e mo ko school ta wa ni kiloda da ti ako abuku islam sdl ma ja ile kan lesson ki le lo kan won fun to wa malaka sun ani dayai kasari fihi biharije riba ninu e lesson won joro na kan ori de gbe yi kale ewo la afikun to zina wa khamri wa khutati gbugbu ala n ba soro ki se gbugbu eyan la gbugbu ala n ba soro nisi baba se nkan ta fe lo ero to po afi ka bere ile won pe sa le lo aye yin to ki lo re lati jo ita dipo ka se nkan kan yori ka wa ara le ka wa ko nkan jaramu ka wa ni adugo yi gan o qur'an nikan lo ni tabadele isa qur'abi ni kanu e mo to ko sanu gate re ni kharimu tanzil lo ko sibe vel kharimu tanzil خادم القران بولوي وما لك سن won se dije kan lodo ti won lo o se ra moto lori 30 o re ma fun won o ni ti o fun won mo ire gbe ju bayi lo e fun won eni olo ejo kan won o bale ki sale ki amani kan ni won ti gbadun won to wa lori won koja ko waste won ti waste die die
ani gbogbo omo to ba kure n to kan ri babale yo mo foku lara re beni boya ikasori fihi won bere bo lati rowo owo re so eh بهاريجي أني الضياء أني الضياء كسر فيه بابا لا جاك با أني ما فوق رأسي سكوزي أما إيتي ها قراني أرى نتيو موجودوا أرى ما توفي كي تلو كوشي ونا والاو تا أيتي وا إلي وا با فرد على 20 مليون لوني لوني هاري با فرد كوكو تدو ستنبو أكو مبو gbogbo ọmọ tí a wá láti ọ̀nà ìdú inú ẹ̀sìn eku wọn fi sí wọn lọ wọn tún fìtinà wọn tún ń bọ̀ àwọn ará búrẹ́dì ní ọgbà fún wọn wà pé wá túláàsì kọyìn èyí tí òjò wà lè jẹun náà kan ẹ̀sìn ni ọ ní òbí olúkálùkù máa fà pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọn bí ẹkẹ́ wọn lè jèrè wọn ni táwọn bá ń ṣe kí ni kú ìsìn lórí tv wọn wà kó nǹkan jọ rẹgẹdẹ ní tilé ìbò ẹ mọ bùn wọn ní nǹkan a mọ bùn wọn tọlọ́n dà tá a yọlẹ̀ lára àwọn alukur'ani tá a fún ẹdọkun ìlú tí a ti bí gbogbo aláwọ̀ ẹ̀ tá a ti ké ẹ pé ìwọ̀ ọ̀ tún ni gbogbo nǹkan ní ẹpẹ́ tán wọn ò sí tàwọn akọ́ mọ́ ń kéwú mọ́ wọn ò sí mọ́ àáfàá ti ń kọ́ mọ́ ń kéwú kò sọ́fíìsì tí wọ́n ti kí ikú sẹ́ tọmọ mẹrin bá sì parí alukur'ani agbára kákàlẹ fìrí méjì tí ó sì wà límà kò sí yan lẹyìn àǹgbádùn yín àǹgbádùn yín ẹkú ọrọ ẹsìn níbi táwọn ó kú sí ti hàn. wọn máa lẹ́ka sọ ní àní gbọ̀yà ìkásọ́rì fi hín. ṣé bó ṣe yẹ kó rí nu wákàtí ní ẹ fi ń sanwó ọpọlọ wákàtí káàní ẹ tún wákàtí alukur'ani ti jẹ àfa ńláńlá ta ló lọ bá ń lé bí ramadan bá dé àwọn náà mọ sìn lówó àkà àwọn náà mọ sìn lówó ẹkọ àwọn wá ní gbogbo ìmọ̀mọ́ àdúgbò wọn ò rí kur'ani ha ẹ mọ sọyìn nílẹ̀ tá a wà yìí mọ bó ni wọn ti ha bó ni wọn ti fẹ́ ha ní mọ̀mọ́ tó sì ọ̀kadà lọ láago mẹ́rin ààbọ̀ ṣaago márùn tó gbọ́ sáwú tó sáré yàgbẹ́ kó kírun fún jàmá tọ́kàn rè balẹ̀ bó ni wọn ti ha kur'ani. gbogbo ìmọ̀mọ́ sàwúdí tẹ̀ ń wọ tẹ̀ láwọlé máa ha kéwú bí wọn wọn ò sí nǹkan míì kù. sudais bẹ́ẹ̀ bá dé block industry olótóbi jùlọ saudi arabia tẹ́wọ́ á rí ọkọ̀ tí ń gùn túláàsì ní kí wọ́n rí ha torí ẹ̀mí wọn balẹ̀ ẹ̀mí tí ò bá balẹ̀ kò sí tó lè jòkó mbẹ̀. àwọn àṣàbáwa à ń kí ayé àkékèké àṣàrẹ̀ rúkú sẹ́bẹ̀yìn náà lọ ọ̀hún irú bí wọn ti ń bá náwó láwọn àáfàá lórí lọ èsì tẹ́ ẹ̀ mú wálé ìgbádùn bẹ̀rẹ̀ lọ jẹ ẹ̀kọ́ ọbẹ̀ ẹ̀kọ́ wálé gbogbo ilẹ̀ lọ wúralẹ̀ lọ àjì lọ́dọọdún èmi lẹ mú wálé. àáfàá ti ń ká sámú fún ọ̀kadà ní máa jà mọ́tò ló bàjẹ́ ságbàlá yín tẹ̀ rígun ẹ gbé kan fún. wàmọ́ lọ́kà sọ́ni àní ìdọ̀yà ìkásọ́rì fi hín. mo bá tètè jòkó torí ẹni tọrọ bá ń dùn àìfọ̀rọ̀ lọ tọ bó lọ bí jèrè. bihari jẹ́ rìbá zina wà hàmúrì wà kó tọ́tí. ẹlẹ́ẹ̀kẹ́rin ní ń tú lọ́wọ́ ẹ má náwó yín sí ibi òfò mọ́. bihari jẹ́ ẹ má ná síbi làásìgbò ẹni bá lè pààyàn òní kódà ńgbà míì gan ẹ bá mi pàdé mọ́kà ẹni kìlọ̀ wá mú kò ní kírun tí ò fi dé. wọ́n tún máa ń lọ obìnrin lápá lọ lọ́pa-n-lọ́pa níbi tí àfa mi ò rí dé àmì àlọ́bẹ wọn máa kírun wá sí ìbàjẹ́. bihari jẹ́ ẹ má náwó yín síbi làásìgbò ẹjẹ́ àràn ọmọ wọ̀nyí lọ́wọ́ ẹjẹ́ àràn ọtí kọ́ńtínẹ̀tì wọn lọ́wọ́ kí ìsìlámù ráyè débi tá a fẹ́ kó dé kí kùránù ráyè ga kó wá di pé ìdíje pé ọmọ mi náà ha ọmọ tiẹ̀ náà ha èmi náà rí ha àgbàlagbà gan lè ha èèyàn lè ha àsìkò ni ó gbààyàn tọpọlọ bá ti lè balẹ̀ àmẹ́rẹ́tẹ́ ni wọ́n á kùránì ọmọ tó hàn dídí kùránì sórí ó wá lo oko ìgbà tí ó bá yẹ kọkùnrin mẹ́ẹ̀ẹ́dógún sórí ò ti yòrò tán. bihari jẹ́ rìbá. nínú àwọn ọmọ wọn tá a bá ti di pọpọlọ wọn wúlò ó yẹ kí wọn fiẹ́ síbì kan ni kó máa jẹ kó máa mu kó máa da kùránì lẹ kó máa dà á lẹ̀ẹ́lẹ̀ ṣùgbọ́n ọmọ mi bí ò kiri pure water kò jẹ́ olùsí ibi tí a ti bí tálíkà níyà àmì àgbẹ̀ bàbá ńlá wọn ó pè wá àná máa ha kùránì àmọ́ ọkọ̀ poro mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n náà sẹ́ni pọpọlọ mọ yòrò irú ọmọ yẹ kí wọn dá wọn jọ ìtàlẹ́ fẹ́ dálẹ̀ ní state yẹn kó wá dán jọ síbẹ̀ àwọn pride wa lọ́la nù tàlẹ́rì náà tí wàá gbowó kalẹ̀ pé ẹ máa fún wọn lóúnjẹ kó máa jẹun ọ̀fẹ́ ẹ raṣọ fún wọn ẹ jí wọn sùn bẹ́ẹ̀ dùn wọn kí kọ́ yàrá kọ̀ọ̀kan fún yọmọ tó há kúránì ní kwara
yara ko ke pelu esi ko ji ko kirun ko tun to kura ndie ko kan o bale e to ba lo ba bale re oka ko to de ah ara re o ni bale ma yo mo kese bese gbogbo ta wa nse ka e beyan ba ri nkan je ni o si ju ti drop e die die ko nkan mi o se se kun ori o daru bihari jariba eja akigbajare eja be awon olowo wa kilo de ti wa daju won si ni nkan merin ni o mu ko lowo dolo si kiakia to akoko be ni jumudul aini ki won o daju ko lowo daju ko ri bi ti islam tin jiya ko si kopa ko si wa qaswatul qalbi kami o le koko pe e ba se wa si juba lo ni da yin lo e ma fa ya ka ya fun mi jo e ma fa ya ka ya e fa ya ka ya e be ri tin da yeru loni gbogbo omoge gbogbo omoge gbogbo omoge gbogbo omoge won ti di osan ti eye je lajeku tani o fe ajeku eye ta lo fe mu won won ti corrupt gbogbo omo kekeke won ti baye won je ko so mo to duo lati duo dojo ale mo ah lagbaja si ayale won ran ni london emi ni o si ayale bi je run owo sinu lagbaja ya woran si baradi o na ne pe na bun loko si emi nu ya woran si baradi e won omoge won ile wo ni won ti fun ta lo barika owo be allah tani wa to ade bi ki won ri keke ni ri ori an fe kan ni omo to lohun kekura ti en ke na ile ti en pada ja si gba ti won re ni ya si en ile si o da ni to won ma yi omo le pelu qur'an la pe omo ya qur'an muallim ni eye girira ti o ya si to بهاري جي ربا زنا وخمر وخطتي وانا ما روى وين لوني سينا ايتو كوا يي لوني نو سينا بروكو سينا هي وانا اغبالا اغبا تان تي لين 70 ابن 70 وابن 70 تان تي لين 70 لا تسال عنه ابو 70 ما لي كلام هو هو نيكا wa tana ina buruku pe e ma jo won ohu an wo yi wa munu khamusina marra an saba marra an usabahu be ba ti le pe 50 ki si odo mo e wa won adagba mo ku ra robo fa yurawu ka annu alamu wa mo mo lomo ni ti o so mo won laarin won wa bunu awon si nko lo nja jere omo won si nfowo ba yi omo lomo je bo mo tena ba de lati bi ti ran lo a ma mu gbo wabunu sitina ade iban ni o ra lowo ani mo fe pa o daddy so ni kuru mo fe jogun re ngba ta na ti ba yi omo lomo je e so okay al jazau min jinsil amal amal wabunu sitina sayyarati ulayali hadafan lil marani wa islam ni mba soro na gbogbo muslimi ni mba soro allah bo lo wi bihari je riba zina wa khamr wa khutati ama na wo lori ati mumu won ton diji oti nisin be ni pe eni bale mo gbe ka ton meji la tan moto la won bo kia gbogbo odo o dipe re be se won tan si oti bo ba se ga to na lo se ma moto bo ba se kere to tun se size won se nigo won se nike won tun se kan tin ni tan te sonu ofun pe bo se le wo to si to o mu ti na ni بهاري جي ربا زنا وخمر وخطتي اما انو اوو سي بي وا اسما بي دمي او تي جوكونو اتي رو مو تو في كي بابا وا اميا ارا مو تي اوكي ارا مو تو في ما كون وكا بي افيرا واله فولو بني ايبا اسما كان يان في لو اتي نو مو وان يي لو اسي نو مو تو ري وان بي تي ها تالوكو تي ران وان لو لوكو ẹjọ́ ọmọ yín ó ké kùránì kọ ọlọ́run ti fi kùránì hàn ẹ bá a yà sí ọkọ àwọn èèyàn ní ẹ jòkó yìí táwa ní ògbé tiẹ̀ kalẹ̀ pé wọ́n mi máa rọ́zak náà hùn yọ̀ yọ̀ ń fẹ́ ó out of nani kẹ́ náà kì í sí gbogbo ẹ̀ ẹ̀ díẹ̀ náà ta fún yín. fàmúrí tákì bọ̀ ń bí náà yóbo láàbì náà kí bá ti gbogbo tí n tiẹ̀ wá wí nwẹ́ nìkan tó dídé tiẹ̀ wá dídé pé ó tó mi mọ̀ sunkún mọ́ fún ọ níye báyìí. وما استجب بذنبي سلب نعمتي مطو كان يا وادي مطو كان تباكو انتو حصوري انت انت اللي اوكو ونكي وقو ابي كيكو ما هوتل اوكو ني ايه ينكو زوو جوبا اوكو بي كو بي مفا جادي فوان تو
arise larika n ti yan ba se na ni won ka si lorun koda kini kan se le si bi to je pe epa camera yin n fe ke ri ko ibo won bi na ka ibo la bi na ki ba te bo si tutun ti le da wala re n ti gba number si disin wa ma ostajibo bi dhanbi saliba ni'mati ko mo record re abuku ni e mo record re kun tori olodun ngba to ri pe won o se o wa ni o ku ni o ni ka pe nuru odu awon le je be ho e wa won afin wa si loni mo to aye agbade elomi awon afa nko mo nke agan se nwo mo won lori encourage quran ma gbogbo awon afa alifatia anaku banaku won ni odu lenu gate ko si ikram fun won ma e pon won le ma ti foundation ba si ti daru oke o daru gbogbo to yan wo oji kan lo ko ni abidi gbogbo afa alabidi ta ba fe se ni wa ni eje won edun ta ola pagbada won o ba le won ni lari a ronu to wa lopo ro won ti nko mo wa gbogbo lo je yen lo ni ta do gba le ke ko jari amo ya tin ji afa abi amo ya tin ji afa ni ya gidi aje mu mi bo lo wi jere wa ma kana fil qur'ani au elo afa le usa elo afa le usa won ran won lo mo ka kan to ni wa pari ile won ba ni en se fun e wa le nle ka won le nle ka e je pada leyin won na ti an ma yi olodun bi ba se al qur'an won to se le kaduna won to se le kanu ogun metasine ni ti kaduna ti n to se le bi ba se qur'an ilu tu o tu gbenu e wo bi emi se run to te ba de kaduna ni mo pe yan kuri nbe te ba de kaduna ni mo pe yan kuri nbe nibi ti elede je yan fa te ni ko ma pa elede pe won fe ma je alaye kan ba tun ti wole tun ti ke ero ba tun ya so mo lohun fa wa na an tun ma ke lo lohun fun ita lo ya sian oro ekun na oro oro ekun ti o ba ni ku se ni mori e ni ya ku se gbogbo le awon afa la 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 nisin o ti fe run tan tani o ya sian tani o lagbara pe mo fe tun ko baba e ko jade fun mi lose meji mo fe ko won se n kole fale e n kole fale en kole fun gugu ran dada e ran ti awon to gbe Quran dani bo lo wi wa ma kana fil qur'ani ta ma ngbo wa bayi gbowo an fa tam ala o a ma ngbo to fa bashiru bil qur'ani wal iz fil qabr wala to se pe bi Quran ni nu owo ra si won ni e fun ni rodunu e fun ni rodunu pe aye re o da inu sare ko ni kan bi lo Olorun ba wa ma kana fil qur'ani oro yi e ba kede baba e dakun egbawa o e dakun tori Olorun e ba kede kan nje n wo niran nje n wo gbodo wo niran ni yo ba ni so si ori o si ari emi ti ajo wa nna wa ni ajo ta wa ku ka akiri ah mo to wo sample mo to wa me àwọn tá a jọ wá látọ̀fà náà ni àgbà bọ́ọ̀sì wa ni àgbà bọ́ọ̀sì padà ìgbà táàbà ìdílé àti ìfara lùbọ́dì gbogbo gbàgbàgbà tabala fẹ́ kí àyà mẹ́wàá yóò ti kú márùn tó rọpò ló ti fẹ́ rúde. wọ́n máa ń ká àná fi ń kúrò ánì. sóyìn tún sí àwa sóyẹ kó tún sàn ọmọ lẹ́yìn wa mọ́. àwọn fàtọ̀ máa ń la o. ó yẹ ká ti fún ní ká ti wá final solution fún kínní. Fabashir obi nli. Ẹyin agbalagba kápẹ́ lẹ́yìn lẹ́ ṣáájú tá a rọ tẹ̀lé yín pé ohun tí ń jẹ wá ń yà ní. Ẹ fún ọ bọ́ọ̀sì wa ẹ kọ́ kíní kan fún wa ẹ kọ́ sẹ́ńtà wa fún wa ẹ kọ́ kíní kan fún wa tá a bá ti ẹ̀gbà lẹ́jọ́ tó wá kúra nílùú mi stéètì mi àríbi tá a lọ jù wọ́n sí fúnra wa. Bẹ́ẹ̀ni. Àbí ṣé mo gbà á sí sẹ́ńtà náà ni? Ṣé mo gbà á? My lord, owó làbí ṣé mo gbà á? Ó yẹ ká ní àní. My lord ẹ gbà wá o ẹnu yín tó lónìí ojú yín sì tó agbára yín ká ẹ sọ fún wa pé ní tí àwọn ọmọ mi ń fẹ́ ni tí ìsìlámù ń fẹ́ ni tí ìjọ kùránì ń fẹ́ ni wọn ò tó kún ọmọ ṣe tọ́dọ̀ ní tí wọ́n ṣàdìnà tí wọ́n bá bọ́ kú lára wọn ìdí wọn domi. Fabashiri obi gòfòrónì wà lè rìnzì fi lè tọ́bùrì. Ẹ yóò gbọ́dọ̀ mi dáadáa mọ́ni. Sọlọ́rì ọ̀sẹ̀lẹ̀m. Wọ́n ẹ mú yàn sí pọ̀ ṣe gbọ́rọ̀ ẹni ó sọ̀rọ̀ ni wọ́n máa wá ká. Èmi ìṣẹ́bí ti jí ní gbọ́ ẹ ní pírọ́blẹ́mù ẹ fi mí lẹ̀ pẹ̀lú ẹnu tèmi tí mi sọ tí n sọ. Wà máa ń káàdà fi lè kúránì ẹmẹ sọrọ èmi fẹ kún wọn sọrọ tẹtẹ máa ń rekọdù mi létí o. Fabashiri obi. Ẹ má yẹ díìtì kankan o.
tori pe oro alquran la nso asi yasibomi oro to ni lari ti o yasi la nso aljazaa min jins al amal en we nton wa to ga ti o sasabi afa looru to ko e ba be lo fun wa to kunle pe a fe gba mi eru nba wa okan bale ti won o ya solo mo bi o se mo loni na akramakumullah al karim ai gbo wa ba ma gbo wo bo la ma gba ta ni o saaju ti o mo wa abe ta lo ni boss lagbala ti o gbe fun wa won se fun mi n temi ni ba ni gbe kale ite ri meji marun e gbe kale le ni ah bo lo wi ti wa ma kana fi qurani an fa tamala o katibi ni ololu yo katibi fabara shiru bi eri odun na ni bi ana ololu yo katibi gofurani wali izi fil qabri gugu yen sadu apo lo ndokun mo pa fabara shiru bi gofurani wali izi fil qabri tani o sadu ji ko gbun kale oni lagboro won pa yi pada ba yi pada oni kaluku lowo nle doctor ebo baba olohun oyin ani ko wa jade eyin le ko ajade allah akwa lo dala ji agba han baba wa si ni imam gugu wa gbara ti mo de lorin ile yin mo ko de si han fa yin han fa mi le lo ko pun ni kadiri asan kadiri asan kadiri be ni baba la ji agba ta se re mi dagba nu leyin e se ti qur'an ra le kayfa وكيف يضل المسلمون وبينهم كيلو دي تي مسلمين غوليله تان غورامله تا لوكيسي كتابك يتلى كل يوم ويقرا ازين كان قران لوجوجو ما وان تو سيب اسلام وان جاجو ريين كيلو دي الاسلام يبكي ايه فمي لو كوماني المسلمون وبينهم كتابك يتلى كل يوم ويقرأ نبيك محزون وبابك يطرق وأنصار الحقيقة نوم fóònù àgbàlagbà fa. wà á ń sọ́ọ̀rù ìhàkì ìtàtínú ọmọ. àwọn ọ̀gá wa mẹ́ta náà wà níkàlẹ̀ yìí. ṣé ẹ ṣe kaka bo agba la won ka gbe nta gbe ni te ba fe gba in to ba fe fun wa lode ta gbo la todo bere la todo bi da be ni emi bo le mi se gbo lo aba emi ohun to ba ohun ama te wa ni wo bo ani nkan ta ba tun gba won tun binu ke mo bo ni nkan e gba sugbon ni eni gbogbo e ati governor ati governor gbogbo nkan bayi abi agbada enu aba emi ani e wa e ko sehu ni sehu omo mi bayi won ni di nkan bayi won fe ko di otun la wọ́n mọ àwọn mẹ́rin márùn-ún tí wọ́n pè pé ìwọ àtiralẹ̀ ìwọ lọ́lọ́kọ́ ìwọ lọ́gbẹ́ nǹkan báyìí síbẹ̀ tí wọ́n sì gbọ́dọ̀ kọ sí ẹ lẹ́nu ẹ jí wọ́n bá lu agbára yìí bàbá islam wọn ti tàdítàdí islam kùránì kíkà wọn ń wọlẹ̀ nítorí pé gbogbo ọmọ alóyè kí wọ́n ti máa sáré kí wọ́n máa sáré èje kí wọ́n máa há kí wọ́n máa dùn tẹ́ bá lọ́sẹ̀ bàrùtí ọ̀nà ẹ̀dùn báyìí tẹ́ ewu làwọn bá káàkiri mo dé dàwúrà níjọ ní mo lọ sí wáàsí ní dàwúrà mo bá ní abáni kí n ká lọ bí kan mo bá débẹ̀ ní abáni ìmọ̀ ọ́ mo bá dà wọ́n lọ ní ẹni àwọn ọmọ sèmi lálejò mo ní bísímìlà ní abá kún ọmọ jáde ọmọ wẹ́rẹ́ ní abá bẹ̀rẹ̀ ní abá ń gbà fúnra wọn wọ́n sì kékeré nǹkan yẹn náà ọmọ wẹ́rẹ́ wẹ́rẹ́ kún ọmọ jáde báyìí ọmọ wẹ́rẹ́ kò sí ètò pé ọdún mẹ́wàá àwọn tá a jọ lọ ní kódà kí sẹ́ẹ̀tì ẹ̀ ń bẹ ní dàwúrà àwọn ọmọ tí ẹ kó jáde bàbá wa ni nínú àgbàlá mi ó lọ́mọ tó há kùránì ó ní wọ́n lé ní 500 ní dàwúrà èmi ló ṣẹlẹ̀ sí ẹ̀wọ́ dáadáa ṣé ìwúná wà láyé ìdìsí ibi tá a bá ti rọwọ́ 500 lọ́ọ́ ìdẹ̀ kan tó há kùránì kí lè fẹ́ dojúkọ̀ lúnà tẹ́bi lè dìfìtì wọn tí ó sì jẹ́ pé wọn ò gbọ́dọ̀ mọ́kẹ́ lójú mọ́kàn ìdí èyí tó ebola ẹni ti gbé
ngba te la ma gbowo won fun a won lowo lowo won fun a pelu ogoro asaina emi olugbo la wa khalafuna fa qabta adilan won lo wa kan si anle won lo wa kan sa wa ba ah eji e te lo fun lowo loju gba ara a ma te ale gbowo oju gba ara lo won se fun lowo oju gba ara qabta fina al yawma man laysa yarhamu وحكمت فينا.